Amen. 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 Alléluia. Alléluia. Amen. Adupe lọwọ Ọlọrun tó ní ayé wa fún orúkọ kọkànlélógún yìí. Ìta fẹ́ bẹ̀rẹ̀ pàdé ẹ̀ agbára Ọlọrun. Orú yí a ò ní pẹ́ púpọ̀ tá ó fi parí. Kò ní pẹ́ rárá rárá tá ó fi parí. Orí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Orílẹ̀-èdè náà nílò àdúrà wa lọ́wọ́lọ́wọ́ báyìí. So, mo dẹ̀ fẹ́ ká gbàdúrà láti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ àti àwọn ẹbí wa, àwọn èèyàn wa, èyí tó wà lórílẹ̀-èdè náà. Ká fàdúrà ràn wọ́n lọ́wọ́ fún ààbò. Ó bẹ̀rẹ̀ ìpàdé yìí lórúkọ Olúwa. Orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù. Ọlọ́run ayérayé agbèyìnga púpọ̀ púpọ̀ lórí yìí. A ṣe yín lọ́ba torí ẹ̀yìn ni Ọlọ́run wa. Àdúpẹ́ tẹ́ ò fi wá sílẹ̀ ńgbà kankan, ẹ ò kọ̀ wá sílẹ̀. Ẹ ò jẹ́ kọjọ́ òbí kó dé bá wa. Àdúpẹ́ odi náà àti odi agbára tẹ́yìn Ọlọ́run ṣe yí wa ká. Àdúpẹ́ àánú àti ààbò. Àdúpẹ́ ọwọ́ ìṣẹ́gun. Àdúpẹ́ ọwọ́ ìfẹ́ tẹ́yìn Ọlọ́run náà sí wa. Àdúpẹ́ ẹ̀yin lẹ́ ń tì wá lẹ́yìn láti ìgbà tí ìpàdé àdúrà yìí ti bẹ̀rẹ̀. Ẹ ò jẹ́ kójú ti wá. À ń ké pè yín ẹ̀ ń dá wa lóhùn. Mo sì mọ̀ pé lóru yìí bá ò ti ké pe ẹ̀yin Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run yóò dá wa lóhùn ju ìbéèrè wa lọ. Ní orúkọ Jésù olùgbà ọ̀pẹ wa. Orúkọ Jésù olùgbà ẹ̀yìn. Àdúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run ẹ ó fara hàn nínú ẹ̀bẹ̀ àdúrà tá a fẹ́ gbóhùn sókè gbà yìí. Adúpẹ́ wípé àdúrà tá ó gbà lóru yìí yóò lọ tààrà sí àwọn ibi tá a fẹ́ rán àwọn àdúrà náà sí. Àdúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run alààyè yóò dá wa lóhùn ní kíákíá ní kankankankan lórí èdè àdúrà tá ń gbà yìí. Àdúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run yóò fèsì láàrin ọjọ́ ẹyọ méje péré lórí àdúrà yìí. Àdúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run yóò jẹ́rì ara yín láàrin ọjọ́ méje sí òní. Àdúpẹ́ pé ìfarahàn yín yóò farahàn láàrin ọjọ́ méje ìpàdé àdúrà yìí. Olúàgbà ọpẹ́ wa. Olúàgbà ìyìn wa. Àdúpẹ́ pé gbogbo ibi tá ò na ọ̀pá àdúrà sí, àdúrà yóò wọbẹ̀ lọ tààrà lóru yìí. Olúàgbà ọpẹ́ wa. Olúàgbà ìyìn wa. Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ́ tèmi àti ti ẹ̀yin èèyàn wọ̀nyí tó lè ṣèdíwọ́, tó lè ṣèdènà àdúrà òru yìí, Olúwa kó dáríjì wa. Ẹ̀ṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wa tó lè dàbí igi ìdábù sójú ọ̀nà àdúrà yìí, ẹ̀mí mímọ́ dáríjì wa. Ẹ̀ṣẹ̀ tó lè má jẹ́ kí àdúrà yìí ó débi tó ń lọ, Olúwa dáríjì wa. Ẹ̀mí mímọ́ dáríjì wa. Gbogbo ẹ̀yin ènìyàn ẹbẹ́ ò ti mọ ṣàmí kó lọ àkóró ẹnu yín ní agbára. Àhán yín àti ẹnu yín kó gba agbára Ọlọ́run. Bẹ́ ò ti mọ ṣe àmí kí àṣẹ Ọlọ́run kó máa gorí àdúrà yẹn lọ. Ọwọ́ iná owó agbára kó yí yín ká níbi tẹ́ ẹ wà. Odi iná odi agbára kó yí yín ká níbi tẹ́ ẹ wà. Ní òru yìí tó jẹ́ òru kọkànlélógún yìí, mo bẹ ìwọ Ọlọ́run gbogbo ta ó ké pè ọ́ sí lóru yìí, Olúwa kó o fàṣẹ dá wa lóhùn. Gbogbo ìbéèrè ta ó béèrè lóru yìí, Olúwa jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Olúwa mú wọn ṣẹ.
Oluwa da wa lohun. Oluwa mo ko adura oru yi o. Oluwa je ko je itewogba. Oluwa mo da adura isi wa laya. Oluwa jo goke to e wa. Adura ta fe gba loru yi. Gbogbo ibi ta ba nawo esi. Oluwa je ka dua owo be lo. Oluwa je ko de be. Oluwa je ko wo be. Oluwa je ko de be. Oluwa je ko wo be. Oluwa je ko de be. Olorun gbo loru yi. Aran orilede Nigeria lowo lowo. Olorun to ni aye yi ati orun. Aran si orilede abinibi wa loru yi. Gbogbo eni to ni owo ninu itaje sile awon odo orilede wa laarin ojo meje pere Oluwa je ki ile ogbe won mi ni oruko baba oma ati emi mimo aten to ranse atawon ta ran nise tata eje awon odo sile lorilede abinibi wa. Ibinu Olorun ti ko ni tan lai lai iran won merin Oluwa je ki ibinu iko wa lori won Olorun o akeku Olorun yi gbogbo ika eniyan to ro wi pe iku lo ye awon odo orilede yi e wo bi awon odo tin ku awon jo la rere orilede won si demi won legbodo. Aten to pase atawon ta pase fun atawon to lowo ninu iku odo orilede yi iran won merin won o ni fe wu ori wo sare ile yo gbeje won ile yo gbe won mi ah wo bi won ti se ku pa awon odo bi igba te eyan peran gbogbo en to lowo nbe. Aten to pase yen ni ki binu Olorun ko bere si de ba lojiji egun lati ori ite Olorun wa ko sokale le won lori gbogbo eni to pase yi awon to jise yi awon to lowo ninu iku odo orilede Nigeria loni gbogbo won patapata won o ni fe wu ori wo sare laarin ojo meje bo ti wule ki won po to Oluwa run won ninu ibinu e ibinu iwo Olorun ayeraye Oluwa jo de ba gbogbo won ijoba ika to nje lorilede lowo lowo laarin 21 days Oluwa bi ijoba isubu Oluwa bi ijoba iwo laarin oni si ojo mokanlelogun ijoba ika to wa lorilede Nigeria lowo lowo Oluwa fatu ti gbongbo ti gbongbo Oluwa pa ijoba na run ijoba ti emi eyin ojo loju ijoba ti o fe ire forilede to orilede to njoba le lori ijoba to npa awon odo ijoba to npa ojo larun latoni Olorun jo mo bebe loru yi gbogbo won patapata pa won run ti letile won Oluwa pa won na run bi won ti mu ofo wole onile leni be ni ki ofo ko wole ti won laarin ojo meje gbogbo ibi kibi ti omo ti won na ba wa laye iku ojiji ko wa awon omo ti won na kan gbogbo eda keda eyan keyan to mo nipa iku odo lorilede Nigeria ye ni ki iku omo ko wonu ile ti won na ba ti pomo lomo yi laarin ojo meje emi awon omo ti won bi kemi won sofo sofo loju won bi won ti so awon eni eleni di alai ni omo bayi bi awon obi ti n sofo ti won si sunkun omo bẹ́ẹ̀ ni káwọn náà kó bẹ̀rẹ̀ sí ṣọ̀fọ̀ ọmọ látòrú yìí lọ.
yi binu olorun ti oni dake lai lai egun ti won oni le we lai lai oluwa jo wa sori won yi binu to tobi yi binu olorun oluwa jo wa sori gbogbo won yi binu olorun oluwa jo wa sori gbogbo won ida mu ti won oni le bonu e laye mo oluwa jo wa sori won iwo olorun mo be oloru yi nitori ti awon odo yi e je won laporu je ko bere si ke fun esan bi eje abeli ti ke fun esan ni eje gbogbo odo yi ni gbogbo Nigeria ta pa eje won jo didi esan eje gbogbo won yo bere esan laarin ojo meje eje won yo bere esan lowo awon to pase iku lowo awon to jise iku eje won luruko Jesu yo bere esan lowo won omo tawon na bi yo ku mo won loju idamu ati ekun oro yo wole gbogbo won gbogbo tan gbojule ti won fi n je eyan ni yo parun mo won loju e ta wi o laarin ojo meje ni yo sele ijoba buruku to wa laarin lorilede Nigeria laarin 21 days ni ijoba yen ni olorun yo biwo adupe ko ti gbo ogun foruko re e ma binu eyin eyan a ri ju bayi lo lale yi loru yi orilede yen sofo lowo lowo eje ka fadu aran awon eyan wa lowo eje ka fadu aran bi wa loruwo nbe e ko inile ijoba yen o le loju 21 days lo olorun yo bi ijoba yen wo ti olorun yo de fa ijoba yen kuro o da rosa o da roma.